أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقال نسوة في المدينة كني وانسو امرأة العزيز ìyàwó kábíyèsí ọmọ ti ṣe tẹ́nìkan ò ṣe rí kíní ń ṣe é tùràwìdù fàtàhà ànàfsì ẹrú ẹ mà ló tún fẹ́ sọ dalẹ̀ ọmọ tí wàá sọ ó ti wá sórí dìdí ó ti sọ dídórí ọkọ̀ wa máa bi tí ó tajà sí ibi tí ọ̀yọ́ tà sí ńlọ tà á sí. tùràwìdù fàtàhà ànàfsì. Kí ló wáá ṣe kí ló ṣe tó fi lè máa ṣe jálajàlá báyìí kọ́ lè ṣàwọ́ ìfẹ́ náà ti fọ́ lórí kọ̀jẹ́ ọmọ tí ń ṣe mọ orí ẹ̀ ti dàrú pẹ̀lú ìfẹ́ ti yà ní wèrè. kọ̀dí ṣàkọ̀fà àrùbá. báwo ni wọ́n ìyàwó ọmọ ṣe máa dán mi lẹ́yìn wò iná lánàá rọ. iná lánàá rọ àfi kọ́lá lè mú bí. ìyàwó ọba rú eléyìí àrùbá rí o eléyìí àkọ́kọ́ rú ẹ̀ lélẹ́yìí èmi ò jẹ́ gbárú ẹ̀ ìtumọ̀ ẹ̀ nu iná lánàá rọ àfi kọ́lá lè mú bí. Nàlànà rọ̀ àfi bọ́lá lè mú mi. Gbogbo àwọn obìnrin máa ń sọ pé mi ò jẹ́ gbà ò mi ò jẹ́ gbà hárí mi ò jẹ́ gbà náà ló kùrọ̀ nìkan náà nù. Àwọn obìnrin sọ pé èmi tí mi ìyàwó ọkọ tèmi ebi jòyè lásán ni èmi ò lè ṣe rú ẹ o báwo wá ni tí mo bá jẹ́ ìyàwó ọba. Òun ló wọ́n wà jẹ́ pé ara àwọn olùwọ́n á máa tẹ́lẹ̀ fún ẹrú lásán lásán. Nàlànà rọ̀ àfi bọ́lá lè mú mi. ìdí tí wọn fi sọ pé mọ̀bìnrin náà nìyẹn wọn fi ní ọ̀sọ̀ ọ̀nà tán yányá torí pé àjẹgbàwé àwọn ò lè dánwò ẹ̀wò tiwa àti tí wọn ń sọ yìí àsọtọ̀ ni tí wọn fi sí inú wọn fi kíní dúdú sínú àwọn tutọ́ funfun sí alùpùpù náà jámọ̀ tó bẹ̀rẹ̀ bá sọ̀rọ̀ ilé ìfún àyẹ̀yẹ́ sí bùtọ́ ní sọ ìyẹn tẹ̀ fi ń yára pé ọ̀pọ̀lọpọ̀ ní táwọn obìnrin máa ń sọ láàrin ara wọn ní gúrúùpù ní kílọ̀bù lọ́mọ bí ọ̀rọ̀ èké lásán ni ọ̀rọ̀ tí ò ṣe kíni tí ò dènú ni ìwọ obìnrin tó bá fọ́ọ̀lù síbẹ̀ má gbà tán jẹ́ o ẹ máa ń sọ fún wọn pé mi ò jẹ́ gbà tó wá lọ darí ilé rẹ rú wọn fẹ́ balẹ̀ ẹ̀jẹ̀ nù ni àlùkò àlọ́jẹ́ àmọ̀ yẹn láàrin yìí wípé gbogbo ọ̀pọ̀lọpọ̀ táwọn ọ̀rọ̀ táwọn obìnrin máa ń ṣe ní mítìn tí wọn bá ń sọ̀rọ̀ ilé ọkọ ẹni tọkọ ọ̀hún ṣe àwọn fojú ẹ̀ rí wọn ń tan ọjẹ́ ni o ìtọ́jẹ́ ká mọ̀ pé ń tan ọjẹ́ o náà ni pé o ayàtọ̀ tẹ́lẹ̀ ayà táàtì yìí ọlọ́run ọba sọ pé fàlà ń má sàmì àti bí mákiri hin. fàlà ń má sàmì àti bí mákiri hin. nígbà tó obìnrin náà wàá gbọ́ ìyàwó ọba information dọ́dọ̀ rẹ̀ wípé àwọn obìnrin aráàlú wọn ti sọ̀rọ̀ ọ̀hún di tí wọ́n ń gbà bí igbá ọtí igbá ọtí láàpẹ̀ torí bọ́ọ̀rọ̀ tí ò dá ní. wọ́n ń gbà bí igbá ọtí láàrin ara wọn obìnrin náà gbọ́ alukoran pè ní bí mákiri yìí nà. fàlà ń bá sẹ́mi àti bí mákiri yìí ìdí tá a fi mọ yìí pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ kò ṣe kí ni kò dé nú yẹn ni pé àwọn náà wá rú pé yusufu rẹwà pọ̀ tó bá sì jọ kọ́ ti àwọn náà ni ṣùgbọ́n wọn ò lo direct wọn á lo kí ni indirect. fàlà ń bá sẹ́mi àti bí mákiri yìí. lọ́jọ́ a máa sọ fún ẹ̀yin obìnrin gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ bá máa ń lọ sí mítìn táwọn obìnrin ẹgbẹ́ yín bá wà má gbára lé information tí wọ́n bá ń pa fún ọ níjoko sórí mi ọkọ mi báyìí mo bá fa bẹ́ẹ̀ tiẹ̀ yọ báyìí yóò sọ pé yes ma yes ma yóò ṣe fún mi wọ́n ọmọ bó ti ṣe ni so má gbà bẹ́ẹ̀. fàlà ń bá sẹ́mi àti bí mákiri yìí. nígbà tó obìnrin náà gbọ́ pé obìnrin tí ń tuwa mọ̀ǹtì mo sọ fún yín lánàá yìí pé ìyàwó ọba ìyàwó èèyàn ńlá orí wọn máa ń pé púpọ̀ ó ti mọ̀ pé gbogbo tí wọ́n ń sọ ìrọ̀ ni kò dénú wọn àwọn náà fẹ́ wọn náà láìkí ké irú yusuf ọ̀jẹ́ kínni kọjọkọ fáwọn àpàdà náà ni àti wọn máa ń jowú ọkọ náà ẹgbẹ́ ọkùnrin náà ti máa ń jowú ẹ̀kọ́ wa ń bẹ̀ fún àná nígbà tó obìnrin náà máa tó gbọ́ pé àṣẹ tí wọ́n ń sọ ló ti mọ̀ pé mọ́kìrì ni kìí ṣe ní tó dínú ni ọwọ́ ni màá sì fi ẹyin náà máa tọwọ́ yín bọ sọ̀lọ̀ ní èdè yorùbá wọn máa sọ pé a fẹ́ tọwọ́ yẹn bọ sọ̀lọ̀ ni pé mo fẹ́ kọ commit tó sì ní mà ẹni tí kì í kówó ló jẹ lápèjúwe ní ti tó jẹ́ pé ọwọ́ rẹ̀ mọ́ láti ìgbà tí ń ṣèjọba wa àwọn alágbára kan wà wọn àfi sí wọn àfi sí bíi mínísítà tàbí kọmíṣánná wọn sì mọ̀ páwọn ìkówó jẹ ń tà wọn wọn sì mọ̀ páwọn ìkówó jẹ wọn wọ kí àwọn nǹkan kan sí lọ́dọ̀ tó jẹ́ pé yóò fi lè sáyìn rẹ̀ tí ó sọ pé òun náà ṣe kí ni ó kówó jọ wọn àmọ́ àfihàn pé wò ó afẹ́ kówó jẹ ò tó ọba tó àṣírí wa ta tiẹ̀ náà rẹ o.
obi alani na ni mu tolola ba lo be yo mu bo ba ni kan bu mo kin lo lo la yi da ni e ma da tan ni lo bi je se pe bawo ni ke si ro be ti won gbe kiri ni e won pa be ti won bi ba fe gap kan ese ma yin bi ba ta fe n ba ton din eran ton du eran lo ese ma se obe giri to do sam ni wa nle olola ko to fi kan bayi o ti lo en gba to be ti won mu lowo won wa je obe to je si pe o da pupo o mu pupo won o ma ti won fi n fi obe ge ikara won aya inju e boye ke bo ti ye kile olola ori bi ile olola yi se bi ile lele ile olola ma dani sallallahu ala muhammad sallallahu